ọmọ olúgbọ́n ké nílé bàbá wọn pé wáńdé ti múrin jẹ àgbẹ̀roko tọ́ orí òkìtì wò yóò mọ̀ pé yín alágbẹ̀dẹ ò ranrin ire ló ti ń bọ̀ ló pọkọ́ fún mi wá èmi náà ò ní mú ṣùbọ̀ fálágbẹ̀dẹ adébùkọ́lá tún ti dé o ọmọ owó labí lèmi ṣe ṣàrò àwọn gani mi èmi lọmọ oníbò ẹja ṣàrò gbágbà ìyàwó atárúgbó ṣe lóge ọmọ ṣàrò ọgbẹ tòjò tẹrù oníbò àwọ̀ ọ̀wọ́ tan ibú gbogbo níjẹ́ lómi lómi mo lẹ́ni tó bá mi dé ṣàrò àwọn gá ṣùkùṣùkù ẹja la ó fún jẹyàn tí ó bá mi dé ṣàrò àwọn gá egungun ẹja la ó fún eegun alárè àbí kòkó létí aṣọ orí mọ́ọ̀gùn jẹ́ oko lẹ́mí àgbẹ̀ bẹ́ẹ̀ ni oko lẹ̀mí àgbẹ̀ oúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́ mo níwọ̀nba mo tún kí yín pé ẹ kú dédé àsìkò yìí sórí ètò Yorùbá Dùn Ká eégún aláré Yorùbá Dùn Ká ìwé láti ọwọ́ Láwùyí Ògúnníran ni ibi tá a roko tì sí láfàbọ̀ sí o ojú ìwé kẹtàléláàádọ́rin orí kẹta Ọ̀jẹ́ládé di baálẹ̀ àrẹ̀kú eégún ẹ rántí pé èyí tá a kà gbẹ̀yìn níbi tí ọba ti ránṣẹ́ sí Ọ̀jẹ́ládé àti Dúdúyẹmí pé kí wọ́n ó dẹ́kun irú aré tí wọ́n ń ṣe kí wọ́n ó wá nǹkan míì ṣe aré wo ni wọ́n ń ṣe ní ìbéèrè tá a béèrè wa ẹ já máa tẹ̀síwájú àbí ibi tílẹ̀ bá ti tẹ́jú kò nílò ká ṣẹ̀ṣẹ̀ máa béèrè mọ́ pé ṣé àsìkò ìjà ti tó bí ọba ti parí ọ̀rọ̀ rẹ̀ ní Dúdúyẹmí kẹnubọ ẹ̀sà pé ọba kẹ́ẹ̀pẹ́ kábíyèsí mi ìyẹ̀rú ọ̀kín ọlọ́fà àmọ́jọ nílé ọlálọ́mí bí kò sí ọmú tí ń bẹ láyà obìnrin bí kò sí ìlẹ̀kẹ̀ tí ń bẹ nídìí ìyàwó bí kò bá sí àsopọ̀ tí ń mẹ́ràn lọ́kùn kí lọ́mọ ewúrẹ́ ń ṣe nísọ̀ adìyẹ bí kò bá sígbà tí wọ́n pè mí rẹ láláré kí nírú Ọ̀jẹ́ládé ṣe dọ́dọ̀ tèmi tó fi ń tapá kaka ìwọ̀sí báísíkùlù abẹsẹ̀ tínrín ẹṣin tẹ́ èbó ń ṣe tí ó lè jẹ́ kó òrìṣà gbéǹdẹ́gàn ní kẹ̀kẹ́ jẹ́ bí kò bá sí ìwọ̀sí káṣeré pọ̀ lọ́jà kí nírú Ọ̀jẹ́ládé wá ṣe lọ́dọ̀ tèmi èmi àgbà ọ̀jẹ̀ tí gbé kó owó ìjọ ògùn ìláyà bájá bá ń sínwín ó yẹ kó mọ náà èmi ọ̀jẹ̀ kò mọ̀mọ̀ sí nínú ẹgbẹ́ àwọn ẹgbẹ́ ẹrú bàbá wọn ló pè mí èmi ọ̀jẹ̀ dúdú ọmọ Òkúnọlá àgbèrè ni láṣẹ tó fi kó àgbèrè ọ̀hún l'Ọ̀jẹ́ládé ṣe ní àábì kan tó fi kó dèrè lákòókò ọjọ́ ọmọ búburú wọn ò yá lù pa ọ̀gẹ̀dẹ̀ dúdú wọn ò yá bùsàn Ọ̀jẹ́ládé tún ṣe bẹ́ẹ̀ ó dọ̀ni lẹ́yìn tó kó dèrè lákòókò ọjọ́ bí ò sí orí rẹ̀ àpérè adé bí ò sí ìyàwó tó wá dewénù sáàtàn ṣebí ń ló yọ ọ́ tí ò jẹ́ ó bọ́ nílọ ìwọ Ọ̀jẹ́ládé ọmọ ìyá dùn ni bí Dúdúyẹmí ti sọ àgbọ̀ di tí ọ̀rọ̀ báyìí sí Ọ̀jẹ́ládé tán ní Ọ̀jẹ́ládé dìde òun náà sì bẹ̀rẹ̀ sí pẹ̀ṣà pé ẹ tẹ́tí ẹ gbọ́ gbogbo jànmọ́ wa ṣé ẹ gbọ́ ohun tí Dúdúyẹmí ń sọ ẹni bá sọ̀kò ọ̀rọ̀ kó múra kó gbòògùlùtù ṣé ẹ gbọ́rọ̀ àmọ́ ọmọ ẹrù tó pọ̀ tí í jẹ́ káyà ọba kẹ́ẹ̀pẹ́ o bàbá mi ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ àmọ́ ọmọ Òkúnọlá bàbá ṣe ń wí ṣé kò ní sí nǹkan torí agogo ni mí ń wò lóhùn òkè ènìyàn tó bá fọpá kàn mí olúwa rẹ̀ á ríjà agogo ìgbà tí n ó wí tán tí ó dàbámọ̀ nígbẹ̀yìn Dúdúyẹmí ṣé kí n wí o ṣé bí n bá wí kò ní sí nǹkan kan ará Ìkọ́ ọmọ Òkúnọlá bí Ọ̀jẹ́ládé ti béèrè lọ́wọ́ ọba àti Dúdúyẹmí pé ṣé kí òun máa sọ̀rọ̀ lọ àti pé ṣé kò ní sí nǹkan bẹ́ẹ̀ ni ọba sọ fún un pé kò séwu lẹ́gbẹ̀rin ẹ̀kọ́ bẹ́ẹ̀ ni ọba sọ fún un pé kò séwu lẹ́gbẹ̀rin ẹ̀kọ́ kí ó máa bá orin lọ bákan náà ni Dúdúyẹmí sọ fún Ọ̀jẹ́ládé pé kí ó máa sọ ohun tí ó bá fẹ́ sọ òun gbà láàyè ní Ọ̀jẹ́ládé bá bẹ̀rẹ̀ sàpé ẹ tẹ́tí ẹ gbọ́ gbogbo jànmọ́ wa Ọ̀jẹ́ládé fẹ́ sọ kìsà ẹ sì tẹ́tí ẹ gbọ́
èmi lọmọ eégún aláré abíkókó létí aṣọ àkọ́bí lárìnà ká ọmọ ìyá dùn ní. orí mọ́ ògùn jẹ́ oko lẹ́mí àgbẹ̀ látijọ́ tí mo ti dé ayé. mo rọ́jẹ̀ tí wọ́n sọ nítàn pósọ̀jẹ̀ dẹranko ọba tẹ́tí o máa gbọ́. eégún aláré ni bàbá tó bí mi. eégún ọ̀jẹ̀ tí gbé kówó ejò ògùn ìláyà. ọba ṣé kí n máa wí, ṣé kò ní í sí nǹkan kan ìgbà tí n ó wí tán tí ó dábàámọ̀ nígbẹ̀yìn. bẹ́ẹ̀ bá pé ń wí Dúdúyẹmí ńkọ́. ìgbà tí n ó wí tán tí ó dábàámọ̀ nígbẹ̀yìn. bẹ́ẹ̀ bá pé ń wí Dúdúyẹmí ńkọ́. ìgbà tí n ó wí tán tí ó dorí èmi nìkan Ọ̀jẹ̀ládé ọmọ ìyá dùn ní. bí àwọn ènìyàn ti gbọ́ tí Ọ̀jẹ̀ládé tún béèrè lọ́wọ́ ọba àti lọ́wọ́ Dúdúyẹmí pé ṣé kí òun wí, ṣé kò ní sí nǹkan kan, ni gbogbo wọn bá ké sókè pé kí ó sọ ohun tí ó bá fẹ́ sọ, kí ohun tí yóò bá ṣẹlẹ̀ ṣẹlẹ̀ kí àwọn rí i. níbẹ̀ ni ọba náà ti sọ pé kí Ọ̀jẹ̀ládé fi ọkàn balẹ̀. ọba ní kí ó sọ gbogbo ohun tí ó bá fẹ́ sọ. ó ní kò sí ohunkóhun tí ó lè là mọ́lẹ̀ tí nǹkan yóò ti ẹ̀yìn rẹ̀ yọ. nígbà tí ọba sọ báyìí ni Ọ̀jẹ̀ládé tún kí ẹsà bọnu. ó sì ń pè é lọ báyìí. ẹ ṣé mo dúpẹ́ o bàbá mi ẹrú ọ̀kín ọlọ́fà mọ́jọ́. ẹ̀yin lẹ ti ní má ṣojo. dùgbẹ̀dùgbẹ̀ tí ń rọ lókè yìí ń fẹ́ já, ẹ jẹ́ kí kálukú ó fiye sílẹ̀. látijọ́ téégún ti ń jó láyé yìí, èmi ò mọ̀rẹ́ yìí tó padà tó wọ ọjọ́ ẹranko lọ àfọ̀jẹ̀ Àmọ̀ó ọmọ Òkúnọlá. òun la kọ́kọ́ nínú eégún. ní tòótọ́ kò sóhun tójú kò rí rí. èmi náà kúkú dèrè nígbà kan gẹ́gẹ́ bí Dúdúyẹmí ti sọ. àṣẹ̀yìnwá mo tún fèrè sílẹ̀, mo gbáṣọ eégún wálé. ṣùgbọ́n kinní kan ni n kò rí rí. n kò rénìyàn tó dèrè tó sì wọ mi lọ àtòǹtòrí kó dẹranko. àfọ̀jẹ̀ Àmọ̀ó tó di màálùú tó ń dá ayé rú. gbogbo ayé ní í ṣe eégún débi kó fi lówó. gbogbo èèyàn ní í ṣọ̀jẹ̀ débi kó tibẹ̀ lọ́rọ̀. ọ̀jẹ̀ Àmọ̀ó ṣe tiẹ̀ ó sì dọmọ ẹranko tó ń járí wọgbó. òun làmọ̀ó ìkọ́ ọmọ Òkúnọlá. Àmọ̀ó ìkọ́ ọmọ Òkúnọlá tó bí Dúdúyẹmí ọba tó bí aró. ọba kẹ́ẹ̀pẹ́ ẹ gbọ́rọ̀ ẹnu mi. àṣé ọmọ àjànàkú kò lè yàrá. àṣọmọtẹ́kùn bá bí ẹkùn ni ó jọ. àbájọ tí Dúdúyẹmí fi ń ṣe bí ẹranko tó fi ń hùwà bíi màálùú tó ń jágbó ká. ẹ kò ráyè Àmọ̀ó ìkọ́ ọmọ Òkúnọlá. Àmọ̀ó ìkọ́ di màálùú ó dẹni tí ń jẹko kiri bí ẹṣin. Àmọ̀ó ìkọ́ ọkọ Ìyábọ̀ tó bí Dúdúyẹmí. bí Ọ̀jẹ̀ládé ti sọ ìtàn náà tán ní gbogbo ènìyàn tí ń wòran oge pẹ̀lú àtẹ́wọ́ tó ga. wọ́n ń pariwo ṣáá, wọ́n tó dákẹ́ wọn kò dákẹ́. ariwo tó rọlẹ̀ kò rọlẹ̀. ńṣe ni wọ́n ń hó bí ọjà. kò jọ yẹ̀yẹ́ kò jọ kan ní àwọn ènìyàn náà fi Dúdúyẹmí ṣe. àwọn mìíràn sọ pé àṣírí tó sá pamọ́ sí ọ̀pọ̀ ènìyàn ni Ọ̀jẹ̀ládé tú. wọ́n ní ó yẹ kí Dúdúyẹmí bínú kú ni nítorí pé ọ̀rọ̀ búburú gbáà ni Ọ̀jẹ̀ládé sọ sí i. èyí tó burú jáì níbẹ̀ ni pé púpọ̀ nínú àwọn òǹwòran náà ń bọ́ sí ojú agbo. wọ́n ń fún Ọ̀jẹ̀ládé ní owó pé àwọn gbádùn aré rẹ̀. àwọn mìíràn sì lọ pé wo ojú Dúdúyẹmí láti mọ bí ó ti ṣe ojú, bóyá ó lè máa sunkún. nítòótọ́ ojú Dúdúyẹmí yí padà. ó pọ́n kankan bí ojú ẹyẹ tí ń jẹ èrò. ṣùgbọ́n nígbà tí ariwo rọlẹ̀ díẹ̀, Dúdúyẹmí fa ìwo ṣàgìlà kan báyìí yọ nínú àpò rẹ̀. ó kọjú sí Ọ̀jẹ̀ládé ó sì ń ṣẹnu wújẹ́wújẹ́. ẹnìkan kò gbọ́ ohun tí ó ń sọ, bóyá ọfọ̀ ló ń pè sí. ṣùgbọ́n nígbà tí ó ṣe é ni ó fi ìwo náà sí àpò padà. ó sì fi ẹ̀sà sọ fún Ọ̀jẹ̀ládé pé ó ṣé mo dúpẹ́ o ọ̀rẹ́ mi Ọ̀jẹ̀ládé tí ń sọ kìsà nítàn. kùnkùnkùn làárán fàdítì. dákun bá mi tún tàn náà sọ kí n ro mú sọ́wọ́. bí Dúdúyẹmí ti ké sí Ọ̀jẹ̀ládé pé kí ó tún ìtàn náà sọ kí òun lè rí òun gbámú, ní gbogbo ènìyàn bá tún fi ṣe yẹ̀yẹ́ pé ọ̀rọ̀ kì í dùn Dúdúyẹmí bọ̀rọ̀. wọ́n sọ láàrin ara wọn pé ó yẹ kí Ọ̀jẹ̀ládé túbọ̀ gba ní gbólóhùn sí i nítorí ọ̀rọ̀ kúkú ni ọmọ létí jẹ. láì fa ọ̀rọ̀ gùn títí mọ́,
Ọ̀jẹ̀ládé tún bọ́ sí ojú agbo láti tún ìtàn sọ nípa bí Àmọ̀ó Ìkọ́ tí í ṣe bàbá Dúdúyẹmí ṣe di màálù tí ó sì wọgbó àwòrá. Bí ó ti gbẹ́nu sókè láti pẹ̀ṣà, gbígbó ló bẹ̀rẹ̀ sí gbó bí ajá. Ahọ́n rẹ̀ kò lè sọ̀rọ̀ mọ́. Bí àwọn òǹwòran ti rí i pé Ọ̀jẹ̀ládé kò lè sọ̀rọ̀ mọ́ ni wọ́n bá tún ń wólé lórí, wọ́n sì kan sáárá sí Dúdúyẹmí pé ọkùnrin gidi ní í ṣe. Wọ́n ní Ọ̀jẹ̀ládé kò tó gbangba sùn lọ́yẹ́, ṣùgbọ́n nígbà tí àṣetú ìyàwó Ọ̀jẹ̀ládé rí ohun tí ó ṣẹlẹ̀ sí ọkọ rẹ̀, ó ṣọkàn gírí, ó fún ọjà mọ́nú. Ó sì lọ sí ibi òkété ọkọ rẹ̀. Ó mú oògùn kan báyìí jáde. Ó sì bẹ̀rẹ̀ sí pọ̀fọ̀ pé iṣu kì í ta kó gbàgbé òǹgó, àgbàdo kì í yọmọ kó gbàgbé èrùkẹ̀rẹ̀, a kì í kọ́lé ká gbàgbé òté, àsúnkàn ní ti iyè, báfẹ́fẹ́ bá fẹ́ inú ẹ̀kan alààyè, bákùkọ bá gbọ́n pápìpì iye inú rẹ̀ á là. Ọ̀nà 16 léwé oníyeyè fi lujú, gbogbo rẹ̀ ní fi mumi. Ojúmọ́ kì í mọ́ kẹ́nu ìmọ̀ má jí. Èjì ògbè à ń gbé iye Ọ̀jẹ̀ládé wá. Bí àṣetú ìyàwó Ọ̀jẹ̀ládé ti pọ̀fọ̀ náà délẹ̀ ló kí ẹ sábọ́nú. Ó sì ń pe ọkọ rẹ̀ Ọ̀jẹ̀ládé pé eégún alárè abikoko létí aṣọ Ọ̀jẹ̀lánà dé ọmọ ìyá dùn ún ni. Orí mọ́ọ̀gùn jẹ́ ọkọ̀ àṣetú. Ìwọ la fíjọ́ ọ̀jẹ̀ tí dùn kòkò lórí eégún ọmọ èjì wá ń dé yìí lágbẹ̀dẹ ọmọ àwòrìn tún rìn rọ ìrèmọ̀gún ọmọ àyòyọ̀ tí jẹ́jẹ́ gbọ́jọ́. Ọmọ olúgbọ́n ké nílé bàbá wọn wọ́n ń pé Wándé ti múrin jẹ. Ọjọ́ alágbẹ̀dẹ kò dáná rọ́. Tọlọ́kọ́ taládàá ló ń sunkún arò lọ́nà oko wọ́n ń pé Wándé ti múrin jẹ. Àgbẹ̀ rokoroko kí o tọ́ òkìtì o. Yóò mọ̀ pé yín alágbẹ̀dẹ kò ranrin ìrì ló ti ń bọ̀ ló pọkọ́ fún mi wá. Èmi náà ò ní mú ṣùbọ̀ fálágbẹ̀dẹ ará ìrèmọ̀gún ọmọ àyòyọ̀. Ọ̀jẹ̀lánà dé dá mi ló ìwọ ni ń ké sí. Àṣetú ìyàwó Ọ̀jẹ̀ládé ló fi ẹ̀sà pé ọkọ rẹ̀ báyìí o. Tó dàbí òṣìṣẹ́ àbí òṣìṣẹ́. Ojú ìwé 84 la wà. Eégún alárè láti ọwọ́ Láwuyì Ògúnníran. Ìgbà tá a bá tún pàdé a mọ̀ bí sí gbogbo ẹ̀ tó yọrí sí. Títí ìgbà náà Adébùkọ́lá yín náà rèé, Owólabí ni bàbá mi. Ṣàró àwọn ọ̀gá ni mi ò ní bu ẹja, ṣàró gbọ́gbọ́n àyíyàwó atárúgbó ṣe lóge. Ṣàró ọ̀gbẹ́tòjì tẹ̀rùn oníbọ̀ àwọ̀ ọ̀wọ̀ tán, ibú gbogbo ní jẹ́ lómi lómi. Títí ìgbà tá a tún pàdé, ìpàdé wa bí àdùn bí oyin.